The playground of St. Paul Grammar School in Lobo was full to the brim on Saturday, November 13, 2021, as sons and daughters of Lobo gathered to mark this year's Lobo Day celebration. Different social groups, in their usual manner of celebrating the day, donned various beautiful attires. They danced and expressed their joy over this year's celebration, which is coming after a year break due to COVID-19 pandemic. The Olobo of Ilobo, Oba Asiru Olatoye Olaniyan, welcomed the sons and daughters, politicians, guests, and all other invited people to the program. He also spoke with Inside Link TV. Oh, my God, President of the Lobo Asake Development Union, Alhaj Dahoud Adebisi Balogun, appreciated the gestures and sacrifices of all sons and daughters of the town towards the success of the day celebration. The president said all the proceeds of the celebration will be diverted to the ongoing Lobo Township Stadium project. Mo fi asiko yi dupe lowo gbogbo omo ilu Lobo nile Lobo. Won se gudu meje yaya mefa. Mo de gbadura fun won pe Olorun ma je ki owo won ma roke si. Mo ki won fun ife, confidence and trust. Tani ninu wa ti won fi owo ranse. Particularly awon to wa nilu oke. Lopolopo won ti wa le ti pe. Ṣugbọn ti ba ti gbọ pa fe se nkan nilu daada nilu. Won fi owo ranse. Olorun ni je ka gbogbo won wa ba wa nile. Awon to wa le na ti won se. Won se gudu meje yaya mefa. Ṣugbọn to wa fe ro wa pe ka fowo so wo po. Taba for us all, po. Get me the son of speech. O si to mo ka na man niyan. Kama ni president you look. Olo oba ni se kan. O si bako olo le se. Olo a de se belu ko olo. Gege bi a se so. Gbogbo ta ba ri ni eni. Stadium ta la fe se. O na la ti nawo le lori. Ise yen duro tori pe owo yo owo owo da wa ni tamo. Sugbo pelu ogun olo pelu ta ri leni. A make sure pe pelu ogun olo. Free di wu nbe. O si ri po. At least one man gba ball nbe ko to di pe agbejoba ti wa le. Ka won mi o to gba. A le ma ti copper fillion. Awon ijoba mi to ba bo. Won ma copper fillion. Gege bi wi to wa soju gomina bo yin so fun wa. O so fun wa pe pelu ogun olo ko ti wa nu we pe won si ona wa o se bridge o so pe ijoba re tola o wi be se be ni o ti o ba ni se ko ni so pe won o se o so pe won o se yen emi gba pe ona yen ati bridge yen o ti dise leyin yen ti gbogbo yen ba yanju tan a mo pe a fe le iwe giga lu lo a fe le pe ko ile iwe giga mo mu dagba soke balu awon mo wa ko si le kankan ta le de lo bu ta ni ri graduate merin ko si le oni lo so eko a need eko a need aya nsura ko le mu lu wa. Among sons and daughters of the town at the event are the immediate past deputy speaker of the House of Representatives, Right Honorable Lasu Yusuf, House of Assembly member Nasiru Olatoju, former IDU president, members of the Lobo National Students Union, among others. Representative of Governor Gboyega Oyetola at the event, Prince Amidu Tadeshi, delivered the governor's message. I acknowledge the irrepressible spirit and resilience of the founding fathers of this town, their enormous vision for progress and the quest for the collective survival and development of the people of the Lobo. It is my considered opinion that once again, this year's celebration affords us all as essential stakeholders in the development of the Lobo to take stock, reflect, and rub minds on the state and pace of development as phase of development of this ancient town. Today, you have the unique privilege and the opportunity to discuss the development project
attendant of Enugu Town. Also present at the event is the Osun Central Senator Ajibola Basiru, among others. Ilu Ina ni Rector Eku Speaker, Deputy Speaker, Nasu Yusuf, not you want. Ilu Ina not in Kawon Yekan Kakanka. Clerk of the National Assembly, Ekomi Atata. Ilu Ina not you want. Ilu Ina ni Ilu Logo. Ilu Bude Tatuin, Loju Temi, Ojele Toton Yato, Si Awele Tantin Shesein. So they pe Oton Lanere. Ju awon ile ita ti se seyin lo a be lo ninu anu re olodun je ki awon ile ita to ma se olodun je ko ba wa laye ko de ma ni itumo a be lo ki idagba soke ti o ni egbe olodun je ko ma to bo ba ilu ilobu from ilobu Jare Tiamiyo Inside Next TV.